ọdún ló dé lọ́lọ́dún ṣọdún o òkú ọdún wàá ṣọ̀pọ̀ ẹ̀ o. ọdún ló dé lọ́lọ́dún ṣọdún o òkú ọdún wàá ṣọ̀pọ̀ ẹ̀ o. àpáta dé àpáta pààrà ewì dé abọ́sẹ̀dé à ń jọlọ́ olúwa o bólúwa jímọ̀ wo lẹ̀ máa rọra òní lọ́dún rẹ. èédú ni wọ́n ṣe láwùjọ àwọn obìnrin arẹwà lóbìnrin apọ́nbẹ́kọ rẹ o. ní kúkúrú kò kúrú jù ní gíga kò ga jù rẹ́gí ló ṣe é. ọmọ ìkẹrẹ ọmọ olókè méjì takọtabo ọmọ olóṣù tọrùn ìkẹrẹ ọmọ ọ̀rọ̀lẹ̀ bàbá òkè. ó sọdún èyí o wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé ń ṣe mo wòye ọ̀rọ̀ ọ̀hún pé kò yẹ kí n mọ̀ kí ọ lónìí ọjọ́ ìbí rẹ lónìí ọdún rẹ. Happy birthday to you, oh, and I wish you long life and prosperity.